Mo kí wa akáàsán nínú ilé yìí, a kú àtàárọ̀. N tí mo fẹ́ kí a ṣe àgbéyẹ̀wò lénìí náà ni ìsọ̀yè. Àkọ́kọ́, àwọn kan ń pè mí pé kí ni ìyàtọ̀ tó wà láàárín òǹmọ̀ àti ìsọ̀yè. Òǹmọ̀ jẹ́ nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀. Òǹmọ̀ ó jẹ́ nǹkan tí a ti mọ̀, tá a wá lo nǹkan láti mọ̀. Òǹmọ̀ nu. Ìsọ̀yè ó jẹ́ nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀ tí a wá gbàgbé. Ìsọ̀yè yóò máa jẹ́ kí iye wa sọ sí nǹkan yẹn. Òǹmọ̀ ń tá a ti mọ̀ àti tá a ti mọ̀, gbogbo ẹ̀ ni òǹmọ̀ ló ń ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà ìsọ̀yè ráńpẹ́ yìí tó ṣiṣẹ́ dáadáa. Ó ṣiṣẹ́ dáadáa fún ọmọléèwé ni, fún babaláwo ni, wòlíì ni, oníṣègùn ni, pásítọ̀ ni, àáfàá ni. Ó ṣiṣẹ́ fún dáadáa torí pé kò ní jẹ́ ká máa gbàgbé nǹkan. Ẹ jẹ́ ká wá ẹja àrọ̀ ààyè tàbí tútù, ká wá orógbó kan, ká wá obì kan àti atare odidi kan àti ewé àtòrì. Ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, ká wá fi ṣe ẹja àrọ̀, ká fi ṣe ní àsèjẹ. Tá bá ti wá sè, ẹ jẹ́ á gbé síwájú ká ṣàdúrà sí. Àdúrà tá wàá ṣe sí, a mọ̀ ní ọ̀sẹ́ awo olúṣedé, ọ̀sẹ́ awo olùṣedé, aṣawo ṣàgìdì ló dífá fún ẹdun ńlá aborí pátákó. Ẹdun ńlá aborí pátákó ló dífá fún Ọ̀rúnmìlà nígbà tí a bá ń ṣawó lọ sóde ìgbàgbé. Wọ́n ní bàbá, òde ìgbàgbé ló máa ń ṣawó lọ yìí. Báwo lo ṣe ní máa gbàgbé? Ó lóun ò ní gbàgbé nítorí pé ọgbọ́n inú orógbó kì í kún orógbó. Òde ìmọ̀ràn obì kì í kún obì. Ọgbọ́n inú atare kì í kún atare. Àtòrì bọ̀lọ̀jọ̀ jẹ́ kí yèmí ó tò gẹ́gẹ́gẹ́. Àtòrì bọ̀lọ̀jọ̀ jọ̀jọ̀lọ̀ ìdí ẹja ní sí ẹja níyè. So ẹ wá pè síbẹ̀, ẹ ṣàdúrà pé kí iye mi kó máa sí gbogbo nǹkan tí n bá gbàgbé, gbogbo ẹ̀ kí n má gbàgbé nǹkan kan, gbogbo ẹ̀ ní kí n máa rántí pátápátá. Ẹ ṣàdúrà sí, a wà jẹ́. Ẹ jẹ́ ká dán wò. Ó wúlò fún àwọn ọmọ wa, ó wúlò fún àgbàlagbà, ó sì wúlò fún ọmọ kékeré. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, ká wo bí ó ṣe rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé nǹkan ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wa o, lọ́dọ̀ ẹ̀yin Yorùbá. Nǹkan ń bẹ.